Ọ̀nà wo sálí ìṣòro bàbá ẹ̀ délé délé.
ayina nu wei fun jowo se owo baba da mi lo la baba edele lele baba da mi special amo wa baba wa ma wa sa mi si to lo wi o mi si aba da re to ri ye o ni o la la aba da ọkùnrin aláàfẹ ọmọ ní kábíyèsí wọn lé mi lọ́kàn èmi lọ́kàn. àwọn kábíyèsí ọ̀gbà fúdàrẹ́tọ̀ látàrí àlàyé ìhùwọlẹ̀ làtọ̀jọ́ tó ti fẹ́. àwọn kábíyèsí àwọn kábíyèsí látàrí àlàyé ìhùwọlẹ̀ àwọn kábíyèsí. Ọbaṣa wo ti ni rúdu àlá kan bí o. Kábíyèsí yẹ máa wọ yìí o. Ọlọ́run tó fẹ́ ríjì bàbà tó gúnjẹ́ sí. Ọmọ aláṣọ̀lọ́gbà ní ìgbòho lọ́rọ̀ òkú lọ́jọ́ sí kọ́lọ́ ń forí jẹ kú ọ̀run. Kábíyèsí ẹ̀fà ń kọ́ báwa o. Pẹ̀lú kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Bàbá ọ̀la yóò kọ́ kàṣà yìí. Irú ìfẹ́mílẹ̀ àkọ́kọ́. Lọ́kùn lóde bàbá tó lọ sọ́run. Ó sì gbogbo aládàpadà ju ọlọ́run mọ̀ sí ìjẹ́ ó yá. Àfẹ́ International Nigeria Limited. Ẹ máa bá mi tọ́jú. Àdí sí kiri sá lẹ́sẹ̀ wò. Kọ́lákọ́lá Ọmọdéyẹmí. Àwọn kábíyèsí ọ̀nà ìfọlábí Ọmọdéyẹmí náwó. Títí ni wọ́n mọ̀ ṣe gbígbẹ́. Ọlọ́run àbí kọ́ máa fi kú ìyàwó òwò Adéyẹmí. Adé Adé Adéyẹmí ni o. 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 Àwọn kábíyèsí lálẹ́ kan ẹ̀kọ́ kàṣà bí. Adéyẹmí ni ìgbà ni mo ṣe rò. Bọ́ǹkà tí ìgbà ọ̀tọ̀. Mo máa bá ń tọ́jú ìgbà ọ̀tọ̀. Mo kọ̀ tó mọ káwé yí èyí fún ìwé òbòdò. Ọkọ̀ ìdùnnú gbọ́dọ̀ bí eyín máa dùn ún gbòmí. Ọ̀làlẹ́ kan jẹ́ ọdún mi. Àwọn kàṣẹ́lì ìjọ ẹ̀ka jẹ́ tó. Ọ̀
Oh,
wa titi dagba la gbo o ko lo lu wa ba la yo o se wa lati dagbere wa titi dagba la gbo aye ro mo ni ojo titi dagba la gbo I'm not going to be able to do it. I'm not going to be able to do it.